opportunity for you to witness at any point in your life through Bible exposition series. They are so lifting, spiritual and inspirational messages from the powerful man of God, Pastor P.B. Owueye, the General Overseer of the Gospel Church of the Living God, Imo, Ilesha, Osun State, Nigeria. Prepare to have your heart set ablaze for Christ. For the Bible says, "Ye shall know the truth, and the truth shall set you free." Stay blessed as you live. Adúpẹ́ lọ́pọ̀lọpọ̀ lálẹ́ yìí. We thank you so much this evening. Ẹ tún gbà wá láàyè láti wá kéde láàrin You have given us chance to publicize, to evangelize your words. Bá wa sọ̀rọ̀. Speak to us. Àwọn tí ẹ ti mọ̀ tẹ́lẹ̀. Those you've known before. Tí ẹ ní sínú ètò ayébáyé. You've had in your eternal program. Gẹ́gẹ́ bí èdè wọ Jésù Olùgbàlà. According to the words of the Lord Jesus. Ẹ ní àwọn àgùntàn kan tí ò tí ì wọnú agbo. That you still have some sheep that have not yet entered the fold. Àwọn ló lè ṣaláì mú wá. But that you shall bring them in. Kí a lè jí agbo kan. So that we shall be one fold. Kí wọ́n Olúwa lè jẹ́ olùṣọ́ àgùntàn kan láàrin wa. So that you, Lord, will be one shepherd in our midst. Gbogbo àwọn tẹ́ ẹ ní lọ́kàn tẹ́ fi dá wa dúró sádùúgbò yìí. Those that you have in mind through which you allow us to still stay here. Kó wọn wọlé. Bring them in. Àwọn tẹ́ ẹ ní lọ́kàn láti sọ di ọmọ lẹ́yìn. Those that you have in mind to make discipleship of them. Kọ́ wọn kó jẹ́ òye wọn. Amen. Let them comprehend. A ó ṣe kọ́ wọn láì jẹ́ kó rán wa. How are we going to teach them without you sending us? Láì jẹ́ kó da òróró lé wa lórí. Without being anointed by you. Láì jẹ́ pé olùkọ́ni tí ń ṣẹ̀mí mọ́ ṣiṣẹ́ ìránṣẹ́ ìkọ́ni. Without the Holy Spirit teaching us, doing the work of a teacher. Lálẹ́ yìí, àsìmílẹ̀ ẹ̀mí mímọ́ nìkan. Father, we rely on the Holy Spirit alone. Àsìmílẹ̀ agbára àjíǹde. We rely on the power of resurrection. Ilé tó ń sọ òkú di alààyè. That quickens the dead. Pé ohun tí kò sí bí ipò wà. Calling those things that are not as if they exist. Nawọ́ rẹ jáde ní alẹ́ yìí. Amen. To us tonight. Fa àwọn èèyàn sọ́dọ̀ ara rẹ. Amen. Unto yourself. Ní orúkọ Jésù Olúwa wa ni mo gbàdúrà. Amen. Àkórí wa oṣù yìí. The title of our message for this month. A ní àlàyé díẹ̀ kó tó lè yé wa dáadáa. It will be explicit a little before we can understand it. Ṣùgbọ́n mo yá èdè yẹn lò láti inú Róòmù orí ìkọkànlá. But it's taken from the book of Romans chapter 11. Ẹsẹ̀ ìkẹtàdínlógún. Verse 17. Ṣùgbọ́n ìwé Jeremáyà orí ìkíní. But I took from the book of Jeremiah chapter 1. Ẹsẹ̀ ìkẹwàá ni mo máa fi ṣe ẹ̀kọ́ lọ́jọ́ márààrún yìí. But for these 5 days, the text is taken from Ẹsẹ̀ ìkẹwàá Jeremiah. yẹn péré ni mo máa fi ṣe ẹ̀kọ́ ní ọjọ́ márààrún. It's taken from Jeremiah chapter 1 verse 10. Ṣùgbọ́n àkòrí tó gbé ẹsẹ̀ yẹn ró. But the topic that established Ìwé Róòmù. it is taken from the book of Romans. Orí ìkọkànlá. Chapter 11. Ẹsẹ̀ ìkẹtàdínlógún. Verse 17. Èdè tí mo lò mo fi pàrọwà. And the term I used there, I used it to Gba ara rẹ láàyè ká lọ kó lè pín nínú ọ̀rá àti òróró igi ólífì rere. Allow yourself to be grafted to share the riches of the root and sap of the olive tree. Gba ara rẹ láàyè. Allow yourself. Kí a lọ kó lè pín nínú ọ̀rá àti òróró igi ólífì rere. So that you will be grafted to share the riches of the root and sap of the olive tree. Ẹ jẹ́ ká ka ẹsẹ̀ yẹn nínú ìwé Róòmù orí kọkànlá ẹsẹ̀ kẹtàdínlógún. Let's take it from the book of Romans chapter 11 Bó tilẹ̀ jẹ́ verse pé 17. New Living Translation ni mo lò bí èdè ṣùgbọ́n èdèkedè tẹ́ bá lò nǹkan kan náà ni wọ́n ń sọ. Even though I made use of the verse of New International Version,
à ń gbọ́ ẹ̀ka síta ká gbọ́. ṣùgbọ́n bí a bá ya nínú àwọn ẹ̀ka kúrò. If some of the branches have been broken off, tí a sì lọ́ ìwọ tí ṣe igi òróró ìgbẹ́ sára wọn. and you, though a white olive shoots, have been grafted in among the others, tí ìwọ sì ń bá wọn pín nínú gbòǹgbò àti ọ̀rá igi òróró náà. and now share in the nourishing sap from the olive fruit. Ó wà nínú ọkàn Ọlọ́run It is in the mind of kí God gbogbo ẹ̀dá alààyè tí a dá lábẹ́ ọ̀run that all living creatures kí under wọ́n the pín earth, nínú under the ọ̀rá earth àti òróró igi ólífì rere. should share in the nourishing sap and root of the good Ọkàn olive Ọlọ́run tree. fún gbogbo ẹni tí a dá nínú ayé nìyẹn. This is the mind of God concerning every Kí a human pín being nínú ọ̀rá on earth that we àti should òróró share igi ólífì from rere. the sap and the root of the good olive tree. Nínú Jòhánù orí ìkẹẹ̀dógún In John chapter 15, ẹsẹ̀ ìkíní nìkan just verse 1 tí ẹ bá alone, kà dé sàlẹ̀ táyé If bá you gbà read máa it kà kí a tó parí towards ẹ̀kọ́ lọ́jọ́ the- márùn-ún. èmi ni àjàrà tòótọ́. Jésù ló sọ pé èmi Jesus ní said, àjàrà tòótọ́. I bàbá am mi the sì ní olùṣọ́gbà. Bàbá mi ló ń tọ́jú igi àjàrà yìí. but my father is the husbandman. Tẹ́ bá wá ń kà á lọ, If you igi read it àjàrà ní further, ẹ̀ka, this olive tree has branches. ó ní ẹ̀ka, It has branches. ṣùgbọ́n àjàrà tòótọ́ yẹn But this good olive tí mo lè tree, pè ní igi ólífì rere yìí, the true olive tree, which is called Jésù good olive olùgbàlà tree, ni. this is Jesus, the Bàbá ló Lord ń tọ́jú Jesus rẹ̀. Christ. It's the Father that Ó wá cares ní for ẹ̀ka. him, and he has Ibi branches. tá a kà nú Róòmù orí kọkànlá yẹn. Where we've read in the book of Romans chapter 11, Ẹ o, àwọn ẹ̀ka tí a dá mọ́, tí a bí pẹ̀lú rẹ̀ ni àwọn ọmọ Ísírẹ́lì. the branches that were Àwọn ni a created, that pè were ní born within natural are the branch. Israelites. Ẹ̀ka tí a dá pẹ̀lú rẹ̀. They are called natural branch. Tí ẹ bá lọ sínú Róòmù orí If we go kẹsàn-án, back to the book of Romans chapter 9, àwọn Ísírẹ́lì ló ní òfin. the Àwọn Israelites ló ní own ìsìn the law, Ọlọ́run. and they are the Àwọn ló ones ní that do the májẹ̀mú. service and spread Àwọn and ló ní covenant ìlérí Ọlọ́run. and the promises of God. Nípasẹ̀ wọn ni Jésù ti wá nípa ti ara. Through them, Jesus Christ came in the flesh. So Ísírẹ́lì nípa orílẹ̀-èdè nípa ti ara irú ọmọ Jacob irú ọmọ Abraham. Àwọn ni la máa pè ní ẹ̀ka tí a dá mọ́ igi ólífì yìí. So these Israelites, they are called the branches, natural branches, Thank you very much. bound with Jesus Christ. Ọlọ́run wá ní ètò. And God has Gbogbo appointed ènìyàn tó wà lábẹ́ ọ̀run pátá anybody under the heaven tí a ò bí nípa Ísírẹ́lì. who is not born Torí of Inú igi Israel. ólífì rere ní gbogbo èèyàn ayé èèyàn ti lè dá. It is right from this good olive tree that every man will be Ọlọ́run wá well. ní ètò láti mú àwọn yòókù kó kì wọ́n bọnú igi So ólífì rere God yìí. now has a plan to graft the Tí rest ṣe of the Jésù nation olùgbàlà. into this good olive tree. Ẹni tí Which a the bá Lord dẹ̀ Jesus ti gbé Christ. wọnú rẹ̀. Anyone who is not grafted into Kò ní it pín nínú ọ̀rá àti òróró rere. will not share in the nourishing sap and the root of the good olive tree. Níbi tá a wá kà lónìí. Where we have read today, Ọlọ́run wá mú ètò kan. Jesus, God has Gẹ́gẹ́ bí a àkọlé plan Paul Apostoli. according Ó wá to ya. Paul the apostle. Ó ya kúrò lára àwọn ẹ̀ka tó jẹ́ tí a dá mọ́ igi ólífì rere yẹn ó ya á dànù. Then one of these branches is removed from Ọlọ́run the wá lọ branches, ó wá lọ inú igbó. and God now went to the to the forest. Ó wá lọ mú àwọn igi tó ti yẹ hànà sí gbó. He went to bring the white trees, Àṣé tó ti yẹ hànà sínú igbó. white trees Ó wá lọ from the mú wá. bush. He brought them in, Ó wá tìbọ̀ ara igi ólífì rere. and he drafted them into this good olive Kó lè tree, pín lára igi ólífì rere. so that it might share from the nourishing sap. Bàbá wa Paul wá ń ṣàlàyé pé ètò Ọlọ́run nìyẹn. And our father Ó now lọ is sí explaining that orílẹ̀-èdè this gbogbo is àgbáyé láwọn tí ò ń ṣe a ọmọ good Ísírẹ́lì. olive, and he went to Nínú gbogbo igbó nations ibi of tí a the world tára who kà are sí tí a not ti ń fọwọ́ Israel, sálẹ̀. according to the flesh, where we are Bí growing. ẹ máa bọ̀ ẹ wá pín nínú igi That òróró ólífì come rere. and share from the Pé mo ti ṣètò láti nourishing lọ yín olive tree. síbẹ̀.
that I have planned to graft you into Kí n it. tó parí ìpàdé ọlọ́jọ́ márùn-ún Before yìí, I finish this 5 days Olúwa program, yóò lọ sínú igi ólífì rere. God will go into the good olive Láti tree. àkókò yìí, As ó now, bẹ̀rẹ̀ sí í pín nínú ọ̀rá àti òróró igi You ólífì will start rere. taking from the nourishing sap and root of the good olive Olúwa á tree. mú ọ kó òun gbó. God will take you right from the forest. Olúwa á mú ọ kó níbi tó o ti ń fọwọ́ It talẹ̀. will remove you where you are groping. Yóò lọ sínú igi ólífì And rere. it grabs you into the good Wàá wá olive máa tree. pín nínú ètò Ọlọ́run. And you will now be sharing from the Nǹkan Ọlọ́run program yóò máa of sùn God. wọnú ayé And the rẹ. plan of God will flow into your life. Ní orúkọ Jésù Olúwa wa ni mo In gbà Jesus' àdúrà. name. Mo ní Jeremáyà orí ìkíní. I said Jeremiah chapter 1. Ẹsẹ̀ kẹwàá ni mo fẹ́ fi ṣẹ̀kọ́ It's lọ́jọ́ John márùn-ún. chapter 10 that I want to use for these 5 days. Ọlọ́run wá pe wòlíì kan God called a prophet tí ń jẹ́ Jeremáyà who is called Jeremiah kóun lè lọ àwọn ènìyàn sínú igi ólífì rere yìí. so that he will grasp people into this good olive Ó wá ní mo tree. gbé ọ dìde He said, I've set you up fún iṣẹ́ ìránṣẹ́ márùn-ún. for 5 ministries. Márùn-ún yẹn ni mo máa fi ṣẹ̀kọ́ It lọ́jọ́ is this márùn-ún. 5 that I will use Jeremáyà this message. orí ìkíní Jeremiah chapter 1, ẹsẹ̀ ìkíní àbí ẹsẹ̀ ìkẹwàá la fẹ́ lò. verse 10. Wo. Wò ó, Ní òní yìí ni mo fi ọ́ ṣe olórí àwọn orílẹ̀-èdè. wòlíì yẹn ni olórí orílẹ̀-èdè yes. Prophet is the head of the Aràn sí nation. gbogbo àgbáyé. He was Kì í sent to ṣẹlẹ̀ the nìkan. entire Torí world, not Ọlọ́run only létí. Israel. Yes, Bíbélì Because God sọ̀rọ̀. has a Àti olórí plan. ìjọba wọn ni Bẹ́ẹ̀ ni, láti fàtu ìkíní, àti láti fàlulẹ̀ ìkejì, Second. láti fàlúlẹ̀. parun Ọ̀rọ̀ ìkejì ní gbogbo fàlúlẹ̀. Parun yẹn wà. Máa kà á. àti láti wólulẹ̀ Bẹ́ẹ̀ ni, mẹ́ta yẹn ọmọ ìyá ni wọ́n. láti kọ́ Wólulẹ̀, fàtú, They are parun. synonymous. Ọmọ kan ni wọ́n. Yes. láti kọ́ àti láti gbìn. Gbìn, kọ́, gbìn, kọ́. Build and to plant. See, today I appoint you over nations and kingdoms to uproot and tear them, to destroy and overthrow, to build and to plant, Kí wọ́n lè pín lára igi ólífì rere. so that they will share Orí from alẹ́ the yìí. good olive tree. The topic for tonight, Agbára Ọlọ́run the power of tó God gbé Jésù wá sí ayé. that brought Jesus to the world. Jẹ́ kí n kúkú lo àkórí yẹn kí n tó máa lọ lọ. He will root out all odds from you. Agba gbogbo ìṣòro, Afàtú. afa gbogbo Gbogbo ohun ìṣòro, tó lòdì gbogbo tó lòdì. tó mú wa yẹ hànà sínú igbó. Those things Yóò fàtú that make us nínú wise, ayé rẹ. it will uproot, Gbogbo ohun tó ń it da will ayé root rẹ rú out tó ṣe lòdì everything that sí ọ. is smelling your Olúwa yóò life, fàtú nínú ayé rẹ. that is causing confusion in your Iṣẹ́ tàn life. fún Jeremáyà. God will root Lọ out fàtú. and uproot all of them Fàtú. from your Kí life. ló máa fàtú It lẹ̀ will fún root alẹ́ out. yìí? It will root out. What will he Kókó mẹ́ta ló wà uproot níwájú mi. tonight? Kí I ló- have 3 points. Kí ló máa wó lulẹ̀? What will he pull down? Ìyẹn ni or Jésù wá destroy? ṣe. This is what Jesus has Kó come tó to di do. pé a lọ sára igi òróró ólífì rere. Before you are drafted Ẹ má into the gbàgbé. good olive tree, don't forget, A máa gbìn ọ́ síbẹ̀ ni. you will be planted Ibi tẹ́kọ̀ọ́ ń in lọ there. nìyẹn. This À á is where gbìn the ọ́. message is going. You will be, À á gbé ọ̀rọ̀ síbẹ̀, à á kọ́ ọ you will síbẹ̀. be built and Wàá wá máa pín planted, lára rẹ̀. and Ibi then you tẹ́kọ̀ọ́ now máa be parí sí sharing nìyẹn. from him. Ṣùgbọ́n kí This a is tó where gbìn the ọ́, message will end. But before you are a gbọ́dọ̀ planted, fa gbogbo ohun tó lòdì. everything that Tó mú ọ yẹ hàn. that is A ó all fàtú. that makes you white will be rooted out, Pàdé mi lọ́la. uprooted, A ó bì lulẹ̀. A ó bì to be wó. destroyed, A ó parun. and then Gbogbo ohun gbogbo destroyed tó bá completely. lòdì. A ó bì lulẹ̀. Everything that A ó is bì wó. odd A ó will parun. be crushed, Ọ̀la will nìyẹn. be destroyed, and they will Ọ̀túnla. perish. A wà á gbìn. Now, the day after tomorrow, you will now be planted. A wà á gbé ọ̀rọ̀ àkọ́. You will be uprooted and Ọjọ́ you will karùn-ún. be Wàá upheld bẹ̀rẹ̀ sí í pẹ́ and nínú di òróró you will be olífì taught. rere. Then, Kódà, the 5th day, you Bàbá will tí now bí lulẹ̀. share from Ní òróró the àti máa kàn sínú ayé nourishing rẹ̀. good olive tree. Yeah. And from there, you will know So that lálẹ́ yìí, oil, the nourishing oil, will be flowing Olúwa to your yóò life. fàtú. God Yeah. will root A lọ out. sínú gbogbo. A It will fàtú go to the root pátápátá. and
uproot gbogbo ohun tó ṣe lò sí ọ. everything that is Bàtà bá ti mú ohun tó mú ọ yẹ hànà kúrò. Once you have removed something that Tí a makes you bínú rẹ̀ tí a dáná fún. Àwa mú ọ jáde báyìí. Àwa lọ sínú ètò Ọlọ́run. you will not be taken out and be grafted. Tí Jésù wá ṣe láyé mi. Good holy tea. This is what Jesus has come to do in the Mo ní world. kókó mẹ́ta ló wà So níwájú. I said I have just 3 points. Ẹ̀mí ẹ̀hànà. The Ẹ̀mí spirit alárìnkiri of ìràwọ̀. white and the Wandering spirit. A ó fà á tu nínú Will ayé be rẹ̀. root out of your life. Ẹ̀mí aṣáko. Ẹ̀mí The ìfọwọ́tálẹ̀. Ẹ̀mí alárìnkiri ìràwọ̀. A ó fà á tu nínú ayé rẹ̀. Will be root out of your life. Láti inú Ádámù lèèyàn ti ṣìnà. It is right from Adam that man has Tí a bá failed. dẹ̀ ti bí ọ sínú ayé. Once you are born into Wàá the ṣìnà, world, wàá máa rìn kiri. you will be Wàá máa fọwọ́ tálẹ̀, wàá máa wọ́n tí ò sọnù ká. you will be groping, looking for something that Wàá is máa not wọ́n lost. tí ò sọnù ká. You Wàá will máa be looking yígbó for kiri. something that is not lost. You will be wandering Ẹ̀mí about. ìfọwọ́tálẹ̀ This nìyí. is the spirit of groping. Ẹ̀mí alárìnkiri ìràwọ̀ nìyí. It's a wandering spirit. Jésù wá láti fà yẹn tú. Jesus came to root it out. Tí a bá ti fà yẹn tú nínú Once it ayé is rẹ̀. rooted out in your Ìgbà yẹn ló life, tó máa ráyè wọnú ìdí that's òróró when tó you'll kù. be able Lálẹ́ yìí, to be allowed into the good Ntọ́lọ̀ ń holy gbèsè mi lọ́kàn ni pé Tonight, what God gbogbo has ohun tó planted lòdì in my nínú heart, ayé rẹ̀ that Olúwa yóò whatever fà is tú not pátápátá. is out. A bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀mí àrìnkiri ìràwọ̀. And we started with the wandering Nínú spirit. ìwé Sáàmù orí In ìkẹ́ the book of Psalm, orí 58 Psalm ẹsẹ̀ 58, ìkẹta. verse 3. Níjọ́ tá a ti bí ọ ló ti bẹ̀rẹ̀ sí ṣìnà Since the tó ń day rìn. you were Láti ní ìyá wọn born, wálé àwọn you èèyàn have búburú been ti ṣe wandering ìyapa. about. Láti inú ìyá rẹ̀, Right from your mother, láti inú oyún wá, right from your lọ ti conception, rọrùn. you are done for. Wọ́n ti ṣìnà lójú kan náà tí a bí Wọ́n wọn. ṣìnà lójú kan náà tán bí wọn. Even Wọ́n á from máa birth, ṣèké. the wicked go Ó mọ̀ pé astray. èèyàn máa ń ṣìnà nínú From oyún. the womb, they are wayward and speak Ẹ̀rí lies. nígbà tí ẹnìkan lóyún fún Ìsáàkì. When somebody was Tí pregnant Rebecca for lóyún fún Isaac, when Isaac. Rebecca was pregnant Kí a for tó bí Isaac, àwọn ọmọ náà, before this Ọlọ́run children wò were wọ́n born, nínú oyún. God saw them in Orí pregnancy. kan ayígbó alárìnkiri As a ìràwọ̀. wandering star, a wandering Orí spirit. kan èèyàn yẹ̀bùyẹ̀bù. He saw one Ó ní alárìnkiri vagabond. ìràwọ̀ ní. I said he's a wandering spirit. Mi ò ní tẹ̀sí sí ọ̀rọ̀ That rẹ̀. I'm not interested in him. Alárìnkiri ìràwọ̀ ní. It's a wandering spirit. Inú oyún láti yapa wa. A wandering star. We have erred. We have gone astray. Right Àbí from wa bẹ́ẹ̀ ni conception. àbí wa ní ẹni We were alárìnkiri. born like naturally O like lè ṣe that lòdì as sí. wandering spirit. O lè You má jí can't do gbogbo ṣe yí anything to gbogbo. it. You can't do without So ẹ̀wọ̀n wondering náà mo about. béèrè lọ́wọ́ ara ẹ̀ kí ló ń wá kàn. Then ask yourself, what are you seeking for? Tójú bá ti ṣúfuri bẹ́ẹ̀, wàá bára ẹ̀ nínú igbó, Immediately, wàá bára ẹ̀ lọ́dọ̀ wòlíì, there's wàá bára ẹ̀ time lọ́dọ̀ to find babaláwo, yourself orí òkè ń kún various lójoojúmọ́. places. A mountain Orí tops òkè are yẹn full lọ̀gọ̀rọ̀ ti every day. rọ̀nà wáyé. And it's right from this mountain top that Kí ló mú ọ people láti are, máa wá they have àwọn trouble. awòràwọ̀ kiri? Why do you have to Kí look ló for mú ọ láti máa astrologers? wá àwọn tó ń fi àtẹ́wọ́ sọ̀rọ̀? Why do you have to look for Kí ló ti máa- for Ó fẹ́ mọjọ́ ọ̀la, diviners? oníkálukú You yípo, want to yóò know fẹ́ the mọjọ́ future, ọ̀la. and people are Àgbọ̀ wondering lọ́hùn-ún about with Kí ló ń lé abandoned ọkàn? God. Kí ló ń wá ká? What is chasing Kí ni you ìtumọ̀ about? ayé? Kí ló ń wá? What is the problem Kí ló fẹ́ of your dà life? láyé? What test do you want Gbólógún to ti become? jáde wá. Where does one Ẹ̀mí inú ẹ̀ ló ń lé ọ kiri. It is the spirit in you that Oníkálukú yín ń lé ọ̀tá, making you to ẹ̀ ń run wá about. ọ̀tá ká, bolóró ọ̀tá. all of you are looking Ẹ̀mí for inú ẹ̀ gan enemies. lọ̀tá, ìwọ gan lọ̀tá But your ara own rẹ̀. spirit, you yourself is your Tó ẹ̀mí yẹn ló ń lé ọ enemy. káàkiri. It is this spirit that is chasing you. Ẹ má about. gbàgbé Don't Káínì. forget Cain. Nígbà tí Káínì ti forí gbé ó forí When kálẹ̀ Cain was cursed, ó forí kálẹ̀ láti he inú was Ádámù wá. cursed right from Adam. Nínú Genesis orí kẹrin ẹsẹ̀ In the book kejìlá. of Genesis 4:14. Ẹgbẹ́dẹ̀ tọ́lọ́run ló lé lórí. Can't you see Genesis orí what God ìkẹrin. pronounced upon Ẹsẹ̀ Nígbà him? tí ìwọ bá ro ilẹ̀ Genesis 4. Bẹ́ẹ̀ni. láti ìsinsìnyí lọ, kì yóò fi Genesis agbára orí rẹ̀. kẹrin Genesis 4:12. ẹsẹ̀ kejìlá. Nígbà tí ìwọ bá ro ilẹ̀ Yes. When you till the ground, láti ìsinsìnyí lọ, kì yóò fi agbára rẹ̀ so èso fún ọmọ. Ó it shall ní no ìtàn. longer yield to you its strength. Ìsáǹsá àti alárìnkiri Tó ni kọ́ ìwọ bá- máa jẹ́lé ayé. You shall be a fugitive and a vagabond on the Wàá máa earth. rìn kiri, wàá In máa fọwọ́ perpetual sálẹ̀ káàkiri exile ayé. as the greatest Lálẹ́ yìí, outcast. ẹ̀mí yẹn wà nú èèyàn. That spirit is in man. Olúwa yóò gbà ọ́ nínú ẹ̀ lálẹ́ God will yìí. deliver you from Amen. it tonight. Àkọ́bí ọmọ nìyẹn lẹ́yìn That is àgbà Ádámù kúrò The fún ọgbà. firstborn immediately Adam. Ó ní bàbá was Pétérù sent out ṣe of the kébù garden. sí That's why our father Peter nínú shouted Pétérù kejì in the book of orí
Orí Second ìkejì. Peter chapter 2 ẹsẹ̀ ìkẹẹ̀ẹ́dógún. verse 15. Ẹ- Second Peter 2. Pétérù kejì. Second Peter Orí ìkejì. chapter 2 ẹsẹ̀ ìkẹẹ̀ẹ́dógún. wọ́n kọ ọ̀nà tí ó tọ́ sílẹ̀ Ṣẹ́ẹ̀rí bẹ́ẹ̀ yẹn. wọ́n sì sáko lọ. À ń They fi have ọ̀ left the kò straight sí way tó ṣe and wandered lè o lè off. bọ́ sójú ọ̀nà There's mọ́. no way you'll be able to get to the Torí way. bàbá wa Ádámù ti ṣìnà. Because our father Adam O has lè rí gone ọ̀nà astray. òtítọ́ mọ́ kò ṣeé You ṣe. can never walk the Ẹ̀mí path of nínú ẹ̀ ò lè wá ojú righteousness. ọ̀nà rí mọ́. There's no way you see Bíbélì the ló ń right sọ. path. Máa kà. wọ́n tẹ̀lé ọ̀nà bálámù ọmọ béórì. Tí o rí bẹ́ẹ̀ yẹn. And Torí wandered owó. out to follow Torí the way èrè of balance ìjẹkújẹ of them. ìjẹkújẹ ló ẹni tó wà. fẹ́ràn Because of ìrìn what they want to àjòdodo. eat. Tí o Who ti love bẹ́ẹ̀ the kí náà ló way fẹ́ràn. of unrighteousness. Èrè àìṣòdodo. The wages of wickedness, of Níbi unrighteousness. tí ayé òun wó dé. Mo ń wa Wait, mọ́tò was bọ̀ this, ní ìrọ̀lẹ́ níbi tí mo ń bọ̀. I was lóòrùn. driving this evening when it was raining. Ló bọ́ sí títì tó mí kọ́ ṣe tráfíìkì Ọlọ́run ló yọ. A child just, a woman just Ọlọ́run yọ kó má went kó to bá ẹ̀mí the gan. road, and it was just by the Àwọn mercy yẹn of ká ọ̀rọ̀ God sílẹ̀ o. that there was Wọ́n ní tó no bá jẹ́ reserve. pọ̀wọ́ Yahoo ló bọ́ That sí. if this woman was apprehended by the Yahoo Àjọ parí boys, ìrìnàjò ẹ̀ láyé lónìí. then it means that will be the end of her Wọ́n tẹ̀ life. ní àwọn Yahoo wọ́n ti ń mu ẹ̀jẹ̀ gan yàtọ̀ sí pé wọ́n fi This skáàpù fún set of ẹ̀jẹ̀. people are even Torí wọ́n fẹ́ ní owó lójijì. human blood because they want to Ikú get dẹ̀ ní rich níwájú wọn tó wù. suddenly, and there's Béèrè death lọ́wọ́ before ẹ̀ them. kí ló Just ń wá ask yourself, kí? O ráyè what àti gbọ́ ẹ̀kọ́ do lálẹ́ you báyìí. seek? Kí You ló don't ń have wá time lọ? to Kí ló dí ọ listen to the lọ́wọ́? message. What is hindering you? Ẹ lè rí ọ̀nà òtítọ́ ilé You ẹ̀sán can't lẹ́yìn lọ ilé Go through the ìsìlẹ̀ way yà of the way of righteousness ògbóni because kún. you are going to Inú òkùnkùn different kún. places. àti fi Places of àfi cultism. ẹ̀mí And ìṣìnà so, because the spirit of ẹ̀mí ìṣìnà the lálẹ́ yìí the Olúwa yóò spirit fàtó of nínú ayé waywardness, rẹ̀ God amen. will approach it in your life nínú tonight. ìwé òwe In the book of Proverbs, orí ìkọkànléníogún mo fẹ́ Chapter fẹ́ tẹ́tí kó mọ̀ pé kìí ṣe pé 21. mò ń pẹ̀dán fún ọ Proverbs ẹsẹ̀ 21, orí ìkọkànlélógún ẹsẹ̀ kẹrìndínlógún. verse 16. ẹni tí ó bá yà kúrò ní ọ̀nà òye ẹni tí ó bá yà kúrò ní ọ̀nà òye yóò máa gbé ní ìjọ àwọn òkú. gbogbo wa dẹ̀ ti yà kúrò ní ọ̀nà òye. Man who wanders out of the way of Àwùjọ wo là ń understanding gbé the báyìí congregation of the o? spirits of the dead. alábọ́jọ tí a fi ń ya ní What abọ́kú congregation? sọ̀rọ̀ That's why we òkú ní gbogbo ènìyàn. are all men are dead. ó ní Paul fi sọ pé And ẹ̀yin that's ti why kú Paul said ẹ kú nítorí that ẹ̀ṣẹ̀ you àti have ìrékọjá. died because of your fún trespasses. àwùjọ òkú and la sins. wà. So we are in the congregation Oníjẹ́ of mi the sọ pé dead. ẹ jẹ́ kó That's kú why máa fi kú ara Jesus wọn. said, let the dead bury òkú ní gbogbo themselves. ènìyàn. All men torí are àti ìṣìnà dead. kúrò ní ọ̀nà òye. Because we have ẹ̀mí erred, ìṣìnà have yìí gone astray ẹ̀mí from the path of alárìnkiri ìràwọ̀ righteousness. yìí. This spirit of wandering, Olúwa yóò of fàtú nínú wandering ayé rẹ. spirit, God will uproot it ẹni in bíbélì your ti sọ life. fún wa wípé That's why the scripture says àwọn àìṣedéédé wa pàdé ní ara rẹ̀. that trespasses met on him. Jésù sọ̀kalẹ̀ Jesus came láti wá dàbí ètè wa. to identify ohun with tó gbé us. Jésù wá sáyé rẹ̀ o. This is what Kó God lè is fàtú, to work kó in lè the world, fàtú so that tí we'll be gbogbo able to uproot, kó fàtú. uproot it completely. tó bá dẹ̀ ti fàtú ayé rẹ̀ á létò. And once tí a you bá fàtú uprooted it, a ò your lè life lọ will sínú be- ètò. All right, if this thing is not uprooted, your life can never A gbọ́dọ̀ have a good fàtú. plan. So it has to be uprooted. a gbọ́dọ̀ fàtú. It has to be uprooted. kò sí nínú Jésù olùgbà. It is not in Christ. Jésù òṣìnà. Jesus never Kò ní went ẹ̀mí astray. alárìnkiri He ìràwọ̀. doesn't have a spirit. ó that yọ̀ǹda wants to- ara rẹ̀ He surrendered himself. pé kí a fi ẹ̀mí àrìnkiri ìràwọ̀ sí. That this wandering spirit should be put on tó him. bá bọ́lẹ̀ lórí igi No, àgbélébùú if he got down from òun náà dá the lárìnkiri ìràwọ̀. cross, then he will become like one of us. torí ẹ̀dá ẹ̀ṣẹ̀ wọlé lórí igi Because àgbélébùú. the Ẹ má nature of sin gbàgbé. entered into kò him mọ from the ẹ̀ṣẹ̀ cross. kẹ́ṣẹ̀ rí. Remember that he knew no ẹ̀ṣẹ̀ kò sin. sí nínú rẹ̀. There is no sin. kò in dẹ̀ putting dá him. ẹ̀ṣẹ̀ àrí àrékèrèkè ní ẹnu rẹ̀. He didn't commit any sin. There is no gbogbo crime àwa in tó his ń mouth. ṣìnà kirikiri Those of àti us that are àfitìtì going tí à ń fẹsẹ̀ astray gbá títì and are káàkiri. wandering about. àwa mú ẹ̀mí ìṣìnà wa pàdé ní ara Then rẹ̀. all are wandering spirit to meet upon him. wọ́n ní gbogbo wa ti ṣìnà That kirikiri. all of us Òtítọ́ have kò gone sí nínú astray. wa. There is no truth in us. ọ̀nà igbó láàrin We are káàkiri. going ṣùgbọ́n there ẹ̀mí and ìṣìnà there, wa not knowing the á way mú back to pàdé ní our ara country. rẹ̀.
spirits met on Jesus So gbà Christ. tí Jésù lọ sórí igi So when àgbélébùú Jesus went to the tí à ń cross, kan mọ́ àgbélébùú when he was nailed, à ń kan to the cross, ògbólógbò ọkùnrin ẹ̀ṣẹ̀ mọ́ àgbélébùú. our old nature of sin was Ọlọ́run nailed fa to the cross. ògbólógbò ọkùnrin ẹ̀ṣẹ̀ ń tú. The old nature of sin Ọlọ́run was fa uprooted. ẹ̀mí àníkiri ó ń fà á tu The nínú ayé spirit, the ènìyàn. wandering spirit, God uprooted it. Bí ẹni bá ti gbójú sókè o, Anyone who lifts up, bí a ṣe gbé ejò sókè ní and aginjù. just as the serpent was Ẹni bá ti lifted gbójú to the sókè wo wilderness, Jésù tí a kàn máa anyone àgbélébùú. who looks up to Christ Jesus Tó ní Ọlọ́run ẹni tí ò dẹ́ṣẹ̀ yìí. and see God that has not that Bí has olè never orí sinned, igi àgbélébùú. just like that, Bí ọkùnrin ò lẹ́ṣẹ̀. that this man has no sin. Ọkùnrin ò lẹ́ṣẹ̀. This man has no Ọkùnrin sin. ò ṣe alárìnkiri This ìràwọ̀. man is not wandering Jàre spirit. tí wọ́n bọnú ayé mi. Please dip your hand into my life. Fa ìbàjẹ́ ayé tèmi tú. Remove, uproot Gbà mí kó o jẹ́ kí n pín nínú ètò rẹ. save me, deliver me, let me share from your Ìyẹn lọ plan. ìkan nínú àwọn olórí igi àgbélébùú sọ. This is what one of the Ayé thieves ẹ̀dá on the ẹ̀dá. cross said. So My lálẹ́ life yìí, was olùgbọ́ mi, well, it was good. tó mọ̀ pé my ayé ẹ̀ hearers, dágún. when you know, as you know that Wọn náà your mọ̀ bó life ṣe ń fẹsẹ̀ gbá títì káàkiri. has gone Bó o ṣe ń rìn down, as you káàkiri are bẹ́ẹ̀ ni walking wàhálà ń about, gorí as you wàhálà. are going about, you are Bí o ṣe ń having rìn káàkiri problems. ló ń tinú ìṣìnà dẹ́nu As you ìṣìnà. are from one astray to another. Ẹ̀mí ìṣìnà yìí lálẹ́ Olúwa yóò This pa sí. spirit, this spirit, God will uproot Olúwa it. mi ò lè rárá mi Just lọ́wọ́. tell God that God, that Mi ò Lord, lè dára mi gbà. I will not deliver Mi ò lè dára mi gbà. I will not deliver myself. O lẹ́sẹ̀ ń tiẹ̀. That you do not have sin. Tẹ̀rí ẹ̀ bá kó wí bẹ́ẹ̀ níwájú Bow Olúwa down rẹ̀. and O say lẹ́sẹ̀ that ń before God. You do tiẹ̀. not have sin. Tí wọ́n bọnú ayé mi. Kó Take your fa hand into my kó fa life. ẹ̀mí kó fa tu And pátápátá. remove this spirit from Má me. jẹ́ ìṣàkó ẹ̀mí àṣàkó Don't ni. let me Ẹ̀mí àṣàkó ni. This is a spirit. Ẹ̀mí alárìnkiri ìràwọ̀ ni. This is a vagabond Lálẹ́ yìí spirit. Olúwa fà á tu nínú ayé mi. Tonight, uproot it in my life. Àkànmọ́ àgbélébù fa tèmi tu lálẹ́ It has yìí. been nailed to the Fà á cross. tu pátápátá. Uproot mine tonight completely. Totally tonight. Tó bá ń gbàdúrà bẹ́ẹ̀. When you pray like that, Nawọ́ ọ̀tún ẹ̀ sókè mo fẹ́ gbàdúrà fún ọ. just lift up Bẹ́ẹ̀ your wá right ní mo hand. sinmi lé lálẹ́ yìí That I'm o. relying on you Jésù mi ò tonight. lè dára mi Jesus, gbà o. I cannot help myself. Gbogbo àwọn bẹ́ẹ̀ tó ń gbàdúrà Those yìí that are tọkàntọkàn. praying wholeheartedly, A ti mú àìṣedéédé yín pàdé ní ara rẹ̀. your trespasses have met on Lálẹ́ Jesus. yìí agbára àjíǹde kó fa Tonight, ìbàjẹ́ tu nínú May ayé. the power of resurrection Ẹ̀mí ìṣìnà uproot kò ní bá yín all kọ́ forms wọ̀nyí. of wickedness in your life. Ní orúkọ What the Jésù, spirit will not ẹ̀mí accompany ìṣìnà your ní bá life. yín kọ́ The wọ̀nyí. spirit of wanting will Lónìí, not gba accompany your òmìnira life. rẹ. Tonight receive your Ẹ ní liberty. ṣìnà torí You will ìjẹ́kọ̀jẹ́. never wonder about it. Èrè àìṣòdodo ò ní bà tiẹ̀ The jẹ́ mọ́. reward of wickedness will Ẹ not ní find kúrò your ní ọ̀nà life. òtítọ́ mọ́. You will never leave the Ẹ path ní of wọnú ìṣìnà righteousness. lọ mọ́. You will never enter Ní orúkọ into Jésù error ni mo or gbàdúrà. error. I pray in Jesus' name. Ìkejì The second one tí a ó fà tu. that will be uprooted Ìkorò is Mara. bitterness. Mara will Mara. be out of you. Mara today. will be put out, uprooted forever and never How to be far seen. Mara tú kúrò nínú ayé rẹ títí láéláé. Pátápátá. Completely. A ó fa ìkorò tu pátápátá. Mara will be uprooted of your life. Nínú ìrìn àjò ọmọ Ísírẹ́lì lọ sí ilẹ̀ In ìlérí. the journey of Bẹ́ẹ̀ mo ti Israelites mú to èdè the yẹn, mo yá promised èdè land, yẹn lò. I took the verse from there. Bẹ́ẹ̀ mo ti yá ibi méjìlá ti I lónìí ní borrowed that Bíbélì. language. It was used into. Wọ́n kúrò ní òkun pupa. They left the Red Sea Torí ayé ìkorò ní ọmọ ènìyàn wà. because man has come to the life of Odò tí bitterness. wọ́n kàn ní omi ìkorò. Next river is the river Kò ó of lè bitterness gbanú ayé called kọjá kó Mara. má mọ omi ìkorò. There is no way you say through this life Omi ìkorò ni wọ́n fi bí wa. from the bitterness water. We were Bíbélì sọ pé born a with bí ènìyàn water sínú of bitterness. wàhálà. The man is born into trouble. Bẹ́ẹ̀ gbà tí ìpáìpá iná ń ta aṣọ. Just like the sparks of Bẹ́ẹ̀ ni fire. korò a máa ta sókè That nínú is ayé how ọmọ ẹ̀dá bitterness ènìyàn. will be coming up in the life of man. Láti rí i pé inú ayé ìkorò lè ènìyàn wà. To know that we have come to the word of Ìgbà bitterness. tí Ọlọ́run fẹ́ kó Ísírẹ́lì jáde kúrò When nílẹ̀ Jesus, Egypt. when God wanted to take the Israelites out of the land of Egypt, Ó kọ́kọ́ ní kán jẹ ewé ewúro. He told them to eat bitterly. Pé lónìí That ìkorò today, ayé yín máa that dópin. the bitterness we ate today. Ìkorò tẹ́ ti ń jẹ ẹ́ That bọ̀. bitterness you be Lónìí mo suffering fẹ́ mọ̀ from. pé ayé ìkorò yín máa That dópin. today the life of your bitterness Wọ́n will jẹ end. ìkorò pẹ̀lú They àkàrà ate the líle. bitterness with
hard bread. Wọ́n jẹ́. They ate Pé food. òpin dé bá korò ayé yín. That the end has come to the bitterness Wọ́n of your tún rìn life. díẹ̀. And they Wọ́n kan odò Mara. They came across Wọ́n the gbé báyìí river kan máa Mara. mú. They were about Ó to drink korò. it. It was bitter. Èmi ni mo máa bẹ́ẹ̀dì korò ayé yín. It's I that will Moses, drink the bitterness of Gbójú your sókè life. kó wo igi kan. Moses, look up and see the Gbójú sókè tree. kó wo igi kan. Look up and see the Bẹ́ẹ̀ one ló gé tree. igi náà. And Fọ́ sínú omi he cut yìí. the tree and put it into the Tẹ́lẹ̀ river. ẹ̀ bá ní ìṣẹ́jú méjì kí tó Bow máa down ṣàlàyé. into meaning. Jésù olùgbàlà bẹ́ẹ̀dì korò ayé mi lálẹ́ Jesus yìí. and Savior, step into the bitterness Mo of my gbé ọwọ́ nù life. korò ayé mi. I've brought you into the Mo bitterness gbé of ọwọ́ my nù life. korò ayé mi. I've brought you into the Má bitterness jẹ́ of my káyé mi life. korò mọ́ Don't let o. my life be bitter again. Má jẹ́ káyé mi korò Don't mọ́ let o. my life be bitter again. Bá mi bẹ́ẹ̀dì korò ayé mi. Step into the bitterness of my life. Wọ́n ní korò ayé mi Olúwa. Enter into the bitterness of my Ní orúkọ life. Jésù ni mo In gbàdúrà. Jesus' name I pray. Sàmì ẹ̀kọ́ kanlẹ̀ dáadáa. Amen. Kí ló máa yé èèyàn korò? Why is man's life bitter? Kí ló máa yé èèyàn korò? What makes the life of man Kó o bitter? ṣiṣẹ́ kó o má jèrè. For you to work and not have Kí ni ayé profit, le? so that the life will be Kó o difficult ṣá for máa you to làágùn live. ṣá. For you to Kó jẹ́ sweat, pé èrè díẹ̀ ló sweat, máa mú wá. that you just bring a little Torí Ọlọ́run reward ti or profit. dẹ́gun lórí ilẹ̀ Because korò tó wà God lórí has already ilẹ̀. cursed the land. Ẹ̀rì ìkejì tó máa yé èèyàn korò. That makes the life of man Òjòjò bitter. òjòjò tó lè lọ sókè jáde wá. Diseases and sicknesses. A máa fún that you jáde, a don't máa fún know jáde the láti origin. inú ilẹ̀. It Ìnira a will máa be fún jáde, coming òjòjò out a máa from fún the jáde. land. Diseases out of the land. Bẹ́ẹ̀ ni lùkúlùkù á wọ́ tẹ̀lé lẹ́yìn. Likewise, premature death, untimely death will follow. Ẹ rántí ọkùnrin kan. You remember one man Òun àti ìyàwó rẹ̀ together Nóámì. with his wife. Wọ́n forí lé torí pé Naomi. ilé ayé korò fún wọn. The Ìyàn mú life àti was jẹ́ difficult for dọ̀nù. them. There was Wọ́n wá famine. oúnjẹ lọ. To eat was difficult. Torí So orí they ilẹ̀ went ni kò out, ti ń fún they jáde. traveled in order to have something Ò to bá eat. àṣà lọ sókè Even òkun, ò bá àṣà káàkiri. run Bí Ọlọ́run away ò to bá different places. bí Ọlọ́run ò bá gbọ́wọ́lé ayé rẹ̀. If God Ìkorò wà ní doesn't gbogbo lay orí hands ilẹ̀. upon you, there is bitterness upon the land. Ìgbà tó débi tó dé tán. On getting to where Ìkorò you are orí ilẹ̀ going, dìde. the bitterness of the Àìsàn land dìde sákọ. rose up. Ọkọ The man was sick and he ọlọ́mọkùnrin died. méjì. He had Àìsàn dìde two sí wọn ní sons, kankan. and Lùkúlùkù náà jáde tẹ̀lé. children died prematurely. Ìgbà tó wá gbọ́rọ̀ yìí pé When he oúnjẹ wà heard nílé. that there was Ìgbà food tó máa padà délé. in our hometown, Ó ní kí wọ́n máa porúkọ nínú he àmì said, mọ́. don't call my Ó ní kí wọ́n máa name porúkọ Naaman. ní korò. That just call my name Bí ayé ń korò. Mara. That Ó sì wí her fún life wọn pé was Kí ló máa bitter. yí ẹ̀ korò? What made her life bitter? Àti jẹ́ nira fún. Because it was Òtòtò difficult for her to òtòtò be. àti There was lùkúlùkù ń diseases wọlé wá and, bá. untimely death Ah, that gbogbo òtòtò inú ayé affected rẹ̀, him. gbogbo ìnira àti All jẹ́, the diseases, gbogbo sicknesses, olùkúlùkù tó ń wọnú all ilé tọ̀ what is wá making life lónìí difficult Olúwa for yóò you. sọ̀dà sẹ́pàtà. God will make them disappear, make Ohun them tó máa fail in yé their life. èèyàn korò ni mò ń sọ fún ọ yẹn. What makes the life of man bitter? Tí is Jésù what ò I'm bá telling gbẹ́ you. di orọ́rùn, If Jesus does not a step gbọ́dọ̀ into fà it, tú. it must be uprooted. Tí a bá ti lè gbé ọ sínú ètò ayérayé Once you have yìí, entered wàá máa into pín nínú ọ̀rá this eternal tuntun. life, you will continue to Ìkorò ò ní ṣànú share the ẹ̀jẹ̀ rẹ mọ́. knowledge of this Holy Ibi ò ní Spirit. ta Bitterness sókè will mọ́. not break your chest. Lùkúlùkù ò ní ta More sókè evil. mọ́. No untimely Wàá death pín again. nínú ọ̀rá àti òróró Come and yìí. share Máa in the bọ̀. nourishment Ọlọ́run of ti this ṣètò kalẹ̀. good olive tree. God Bó has ṣe- already Ṣùgbọ́n a gbọ́dọ̀ planned. fa ilé ìtú. But this must be uprooted. A gbọ́dọ̀ fa ilé ìtú. This must be uprooted. Tí a bá fatu kò sí bó If ṣe it fẹ́ is not ṣe. uprooted, there's no way. Jésù ló wá No fatu. way out. It's Ṣé Jesus nǹkan ẹsẹ̀ that méjì has kí tó bọ́ sí kókó uprooted. Let kẹta? me just read Ìwé two ẹkún Jeremiah Lamentations, of Jeremiah ẹsẹ̀ the karùn-ún book of Lamentation, chapter 5. àti ẹsẹ̀ karùndógún. The book of Lamentation, Ó máa ń dá chapter 5. káàpì bí Bíbélì múlẹ̀ ìgbà tí Jésù ń bẹ di Bíbélì ń sọ̀rọ̀. Lamentation, chapter 4. 3, Chapter 3, 5 and 15. Chapter 3, verse 5. ó ti mọ́dí tì mí. Bẹ́ẹ̀ni, Ó fi òróró àti àárẹ̀ yí mi ká. òróró, you are reading, yes, verse 5, verse 5. He has besieged me and Yes. surrounded me with bitterness and hardship. Ìgbà tí Jésù bẹ́ dí ọ̀rọ̀ When wa, Jesus stepped a into fi our ìkorò place, dí, a fi he was ìkorò surrounded dí, with a gbé bitterness. ìkorò fún mọ́. he was given bitterness to drink. Bíbélì ló ń kà ẹsẹ̀ karùn-ún tó bá tẹ̀ka tó kó bọ́ sẹ́sẹ̀ kẹ́ẹ̀ẹ́dógún. Ó ti mọ́dí tì mí. Bẹ́ẹ̀ni, He has Ó fi besieged òróró me. àti àárẹ̀ yí mi ká. àárẹ̀, òróòro, àárẹ̀, ìdààmú,
ìṣòro wàhálà sickness, problems, inú ẹ̀ láwà Jésù we bẹ́ẹ̀ are di. there. But Jesus stepped in. wòlíì yẹn rí ìnà Jeremáyà ń kàn That prophet could pé see Jésù ń bọ̀ wá dí ó máa bẹ́ẹ̀ di o. Jesus will come òun ló máa and gbé step ìkorò in. yìí lọ o. It is òun ló máa he fi who ìkorò will ayé take rẹ̀ us yìí this o. sickness and will bear ó ti your fi ìkorò mú mi bitterness. yó. ẹsẹ̀ 15 ló ń kà ní. He has filled me with bitter herbs ó bẹ́ẹ̀ ó ti mú mi mu omi wàhálà. and he has filled me with gall. tẹ̀rí ẹ̀ bá ní ìṣẹ́jú méjì kọ́ bá rí ibi dìde. Olúwa If you can rise up fine. gbà mí lọ́wọ́ omi wàhálà. Lord, deliver me from water gbà mí of lọ́wọ́ omi trouble. wàhálà. Deliver me Jésù gbà from mí lọ́wọ́ omi water wàhálà. of trouble. àbọ̀dì ní bíbélì omi wàhálà wà. There is water òun là ń mu of lójoojúmọ́. this is what we are drinking on daily basis. òun là ń mu This is what we are drinking lójoojúmọ́. on daily basis. alábàjọ No wonder. tí wọ́n Jésù ṣètò kànga omi ìyè. You plant gbogbo àwọn tó ń ké pè ọ́ lálẹ́ yìí the well láti alẹ́ of yìí life. ẹ ò ní mú mi wàhálà mọ́. Those of you here will never drink the omi water of ìyè yóò trouble. wọnú ayé yìí. Water of kànga life ìyè will yóò flow in wọnú your ayé life. yìí. The well of ní orúkọ life will Jésù enter your ni mo life. gbàdúrà. In Jesus' name I pray. òun ló fi gbọ́dọ̀ gba Jésù kó gbà That's why mí you have mímọ́. to receive Jesus. You accept Jesus and ó have the ní Holy bí Spirit. òǹgbẹ bá ń gbẹ ẹnikẹ́ni If anyone is ó ní kó thirsty, tọ̀ mí wá. let him come. ó lé mi á ṣe kànga odò omi ìyè sínú rẹ̀. And I will build the well of water in him. ẹ ní mú mi ìkorò mọ́. You will never drink bitterness ẹ ní mú again. mi wàhálà You mọ́. will never drink water of omi trouble. wàhálà là ń mu láyé. We are drinking water of troubles on bọ́mọ earth. bá ti ń jíbọ̀ báyìí Immediately a child is born, omi just tẹ́ give fún him yẹn water. omi The water kílẹ̀ you are fún mu giving omi wàhálà. is water of trouble. àwọn yẹn tẹ̀ máa ń sọ àwọn omi People say àwọn omi wà nílùú oníkálukú. There are àfi tí ò different bá rivers ṣomi báyìí in báyìí ló our mu different àfi tí ò bá mu mi báyìí báyìí. except that àfi iṣẹ́ ìpè nígbà tó bá yá doesn't omi drink the báyìí water. báyìí. This omi particular wàhálà water ni. is a water of omi wàhálà trouble. ni. It's a water of trouble. òun lára ṣe ni wá. That's why òun làìsàn we ṣe ń jà. experience hardship. That's torí àti why fi there ilẹ̀ are many gẹ́gùn nítorí ọmọ persecutions. ènìyàn. Because the land has been cursed because of man. tó omi ìkorò ní. It is water of bitterness. omi àìsàn ní. Water of sickness. àti jẹ́ ṣòro. It is very hard. òun náà ní difficult to lùkúlùkù live. ṣe ń jà That's why káàkiri. we are there is. ṣùgbọ́n Jésù tó wá tí judges. Jésù bẹ́ẹ̀ ni láǹkàánú wo wòlíì sára But fún when Jeremáyà. Jesus came, he stepped into ó ní it. àwọnú rẹ̀ lọ. He said he will enter. á into gba it. ago omi wàhálà He lọ́wọ́ will rẹ̀. remove the cup of trouble from you. omi ìtura yóò wọnú ayé rẹ̀. Instant water will enter into láti your alẹ́ life. yìí ò ní mú As mi from wàhálà mọ́. tonight, you never drink of ò ní mú mi wàhálà trouble mọ́. water. You never drink of inú water of trouble. ìbínú inú ẹ̀gún lọ́lọ́run gẹ́gun tó It is bínú out of gẹ́gun. anger that God came. àwa gbé Jésù kọ́gi. Then Jesus was named. àwa fi ṣe ẹ̀gún fún He wa. was made a curse for a fi us. ṣe ìkorò He fún wa. was made bitterness ó for dípò us. olùkúlùkù wa. He substituted Ó dípò our àìsàn premature wa. death. He substituted our sickness. agbẹ́kọ̀ orí igi. He was ó crucified. di ẹni ìfibú. He became a ó ní curse. di ẹni You ìfibú. will never become a curse. ó ní di ẹni You ìfibú will mọ́. not become a curse. omi wàhálà yóò dópin nínú ayé rẹ̀ ní The alẹ́. water of trouble will end in your tí a life. bá mú yẹn kúrò. If all these are not ó lè taken pín nínú out, ọ̀rá àti òróró there's tí ó no ní way fìrèrè. you will share from Bíbélì wa the sọ fún good wa pé olive gbogbo ohun tree. tó lòdì sí wa. All what is ó mú kúrò lójú ọ̀nà. He took a out kàn án of the mọ́ way, àgbélébù. and it was a kàn án mọ́ nailed to the- àgbélébù. It was nailed to the gbogbo cross. ẹni tó bá mọ̀ ó ní àìsàn ó lè láìsàn láti tó Even wà if you lálẹ́ have omi any wàhálà sickness, ni. it is a water of Jésù ló trouble. bẹ́ di. It's Jesus that stepped nínú in. ìpàdé alẹ́ yìí ìtura ló In the máa gbé meeting lọ of lé. tonight, you will go on with refreshment. wàá kẹ́rí ẹ̀ bá ní ìṣẹ́jú méjì. We bow down into pé minutes. Jésù That Jesus, ìwọ ló bẹ́ di ìkorò. you were the one that Ìwọ ló stepped mú mi into wàhálà. my bitterness. You ó ti mú mi drank the ìkorò water of dípò trouble. mi. You've drank the water of bitterness. ó ti mú ìkorò yìí. You've taken it. mi ò ní mú mọ́. I will not take it again. máa wí bẹ́ẹ̀ mi ò ní Just mú saying mọ́. it. I will never drink water mi ò of ní bitterness. mú mọ́. I will not drink water of ní bitterness orúkọ again. Jésù mi ò ní In mú. Jesus' name, I will not take it mo sinmi again. lé orúkọ rẹ I lálẹ́ rely yìí. on your name mo sinmi lé tonight. ẹ̀jẹ̀ rẹ I lálẹ́ yìí. rely on your blood. Nítorí ẹ̀jẹ̀ tonight. Jésù. And because of the blood of gbogbo Jesus, ìkorò inú ẹ̀jẹ̀ mi. all bitterness Olúwa in my fọ̀ ọ́ blood, dànù. Lord, wash them bí ẹ̀jẹ̀ away. Jésù fọ̀ dànù. Use the blood of Jesus Gbogbo to cleanse ìkorò. them, to cleanse them Gbogbo away. All wàhálà. bitterness, all troubles tó bá mi kọ́ wọ́ọ̀rìn that is tilétilé. accompanying me with
use my Bí ẹ̀jẹ̀ entire Jésù family. fọ́ jáde. Use the blood of Jesus to Fọ́ clean jáde them up. pátápátá. Clean them Kó sọ mí up. dòmìnira. And make me free. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. In Jesus' name I pray. Mo pàṣẹ lórúkọ Jésù. I command in Gbogbo Jesus' àwọn tó name, sinmi lé ẹ̀jẹ̀ all Jésù. that rest Tí on wọ́n the ní blood wọn ò of lè Jesus, gbára wọn mọ́. that they cannot deliver Ìwọ themselves tó again. ṣẹ́gun agbára yìí. You that Ìwọ náà ló ṣẹ́gun ìkorò ayé. you conquer the bitterness of the world. Gbogbo omi wàhálà àánú ẹ̀jẹ̀ All wọn. the water Ẹ̀jẹ̀ of Jésù bitterness kó in their fọ̀ blood, dànù. may the blood of Jesus wash them away. Gbogbo ìkorò inú All ẹ̀jẹ̀. bitterness Ẹ̀jẹ̀ in the Jésù kó blood, fọ̀ dànù. may the blood of Jesus wash it Gbogbo away. wàhálà tó ń tàn All nínú ẹbí troubles yín. Ẹ̀jẹ̀ Jésù kó fọ̀ flowing in dànù. your body, may the blood of Jesus cleanse them Torí away. Jésù tó jíǹde. Because Torí of the ẹ̀jẹ̀ tí resurrected ń bẹ lórí Jesus, pẹpẹ. because of the blood on Torí the Jésù tó altar, bẹ́ di because of kóró the blood that tó kóró stepped bẹ́ di. that step Ẹ in ní mú through mi the wàhálà painful mọ́. the Ìkorò water ní of bá trouble. yín kọ́ wọ́rin mọ́. See you again. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Jesus' name. Ìkẹta The third one tí a gbọ́dọ̀ túká pátápátá. that must be removed Agbára completely. òkùnkùn tó ṣíji bò wá. That is the prevailing power of Thank you. darkness. Agbára òkùnkùn tó ṣíji bò The wá. prevailing powers of darkness. Torí over àwa you. jẹ́ òkùnkùn. Because we've been darkness Inú before. òkùnkùn là ń gbé. We will abide, we live in Inú òkùnkùn darkness. là ń gbé. We reside in the Òkùnkùn àti darkness. ìmọ́lẹ̀ òjò gbé pọ̀. Darkness and light can never be friends. Ọ̀tá ni méjèèjì. They are enemies. Inú òkùnkùn la They are wà. contrary. to Iṣẹ́ one ìránṣẹ́ tí mò ń another. ṣe lálẹ́ ni We pé are kójú in ẹ̀ là. darkness. So the ministry of tonight is Kó for o your ké pé eyes mo to fẹ́ open, bọ́ kú òun òkùnkùn. so that you call upon Ìkíní God and you Jòhánù. want to be delivered from darkness. Orí ìkarùn-ún. First John chapter 5. Ẹsẹ̀ kọkàndínlógún. Kó mọ̀ pé kìí ṣe pé mò ń dẹ́rù bà So ọ́. that you know that I'm not making you to be afraid. Àwọn kan ìyàtọ̀ wà ní Àwa mọ̀ ayé pé- oríṣi èèyàn méjì. Yes. Àwa mọ̀ pé tí Ọlọ́run ni wá Lálẹ́ ìwà jẹ́ tọlọ́run o. Come Gbogbo èèyàn kan and ní belong tọlọ́run to o. God. Not àti everyone gbogbo ayé belongs ni to ó God. wà ní agbára ẹni búburú ni. Gbogbo ayé. The entire world. Gbogbo ayé The entire ló wà world. lọ́wọ́ agbára They ẹni are under búburú. the power and dominion of Gbogbo the ayé evil one. All the ló wà entire lọ́wọ́ world. agbára ẹni búburú. All people are under Ìyẹn ni the pé power èṣù of ń the dayé evil èèyàn one. rú lórí ilẹ̀. Meaning that the devil Agbára will destroy òkùnkùn the ń dayé life of èèyàn rú man. lórí The ilẹ̀. power of darkness, destroy Ìyẹn people's làwọn lives. wòlíì máa ń rí sọ That's fún what the yín. prophets see. All the Ṣùgbọ́n kí ló mú ẹ̀mí èṣù wá? What brought about this Tí a power bá of ti rí ẹ̀mí darkness? alárìnkiri. Once the spirit, the wandering Ẹ̀mí spirit ẹ̀ṣẹ̀ is tó ń found, bá ọ gbé. the spirit of Gbogbo wa sin ló jogún that yẹn. indwells you, we Tó bá all ti rí, inherit. Àwọn ẹ̀mí èṣù á wá. Once the devil see it, this power of Kí darkness, lẹ̀mí èṣù ń bọ̀ wá these sí? demons will come. What Tó are they máa come lò wà for? nù rẹ̀ wà nù rẹ̀ kó What o mú wá is láti going to ta. use is in you. Ìkorò It's omi wàhálà naturally tó ń with mu you. òun ló máa The water of á rú darkness sókè you are- báyìí á ní your mu troubles díẹ̀ are sí mu díẹ̀ sí mu díẹ̀ sí He mu will díẹ̀ just sí. tell you to take Lọ wá rí pé wàhálà wa máa ta wàhálà And máa the ta troubles will wàhálà máa continue ta. to spark up. Kò mú wàhálà wá láti ta. Not, it will not even come from Omi wàhálà outside. yẹn wà nù ilé rẹ̀. Right in your Òun ló kàn máa family. ní It's in musimú your own. ó tán. Just tell you to take more Ṣùgbọ́n of àwọn it. ẹ̀mí èṣù tó ń ṣiṣẹ́ yìí. But this demon spirit, Wọ́n yí are Jésù working. káàkiri. They surrounded Jesus. Wọ́n tẹ̀lé lọ síbi orí igi They àgbélébùú followed him to the cross. kó lè gbà wá. So that we will be able to deliver us. Nínú ìwé ẹkùn Jeremáyà tí In mo the ń kà book yìí. of Lament, the book of Lamentation. Jésù ló wá bẹ́ẹ̀dì. Then Jesus Orí stepped ìkẹta. in chapter Ẹ jẹ́ 3. nǹka ẹsẹ̀ méjì péré. Let me just read Ẹsẹ̀ verse ìkejì 2. àti Verse ẹsẹ̀ 2. ìkẹfà. Verse 2 Ìwé ẹkùn and Ó sì Jeremáyà. fà mí, Bẹ́ẹ̀ ni. ó sì mú mi wá sínú òkùnkùn. Jésù olùgbàlà nìyẹn. that's Kì Jesus í ṣe Christ. sínú Kò sínú ìmọ́lẹ̀. òkùnkùn tẹ́lẹ̀. He wasn't in Àwa darkness mú before. wọnú òkùnkùn And lọ. he was made to Kó lè enter the fà ó darkness. jáde. Lálẹ́ In yóò order fà to ó deliver jáde. you from it. Amen. Inú Tonight òkùnkùn we làwa deliver wà. We were in darkness. Ẹ rí i pé lórí igi You àgbélébùú. can see that A on the mú wọnú cross. òkùnkùn fún wákàtí He was mẹ́ta. made to enter into the Kì í darkness ṣọmọ for 3 òkùnkùn. hours. He was never Kì í ṣọmọ a child òru. of darkness, not a child of light. Adiwọ́ rẹ̀ mú àmúwọnú He òkùnkùn. was held and Kó made lè to enter fà ọ́ the jáde darkness, nínú so òkùnkùn. that we able to deliver you from darkness. Ẹsẹ̀ ìkẹfà ń sọ̀rọ̀. Verse 6. Ó ti fi mí sí ibi òkùnkùn bí àwọn tí ó ti kú pẹ́. Ṣé o rí bẹ́ẹ̀ yẹn? Pàdé mi lọ́la màmá ṣàlàyé yẹn. Meet us Ibi here. òkùnkùn. Ibi òkùnkùn The place of darkness. ló fi wá sí. He made Jésù us wá wọ dwell bẹ̀ there. pẹ̀lú And wa. Jesus entered into it. Kó lè fà wá jáde. So that he will deliver us, pull us Lálẹ́ yìí out. Olúwa yóò fà ọ́ jáde. Tonight, Amen. the Lord will pull you out of Bíbélì ní darkness. ká máa dúpẹ́ lọ́wọ́ bàbá.
The Bible says we should give thanks Ó to the ti Father gbà wá kí o ṣe pé yóò who ṣe máa has gbà wá. Ó ti delivered gbà wá us. lọ́wọ́ agbára He òkú. has delivered us from the power of Lálẹ́ yìí, darkness. àgbéjoko rẹ̀ kúrò níbẹ̀. Tonight, your sin will be Ó taken ṣì wá from the nípò power of sínú darkness ìjọba àyànfẹ́ and ọmọ rẹ̀. translated us into the kingdom Kó o of bá his lè dear pín nínú Son. ọ̀rá yìí ni So o. that be able to share from Kó o the lè pín nínú ọ̀rá yìí ni nourishment o. of the sap of the Holy Ẹ̀mí Spirit. òkùnkùn ní lágbára lórí ayé rẹ̀ mọ́. The spirit Jésù of tú darkness wọn will ká. not have dominion over you. Ó fún ọ ní àkókò tí wọ́n lè operate. He gave them the hour of their operation. Tó o bá lè dìmọ́ Jésù Once lálẹ́ you yìí. can cleave unto Jesus. Gbogbo àwọn eléyìí tó yí ọ ká bí oyin. all those Lálẹ́ yìí that Olúwa yóò tú wọn ká nínú ayé rẹ̀. God will scatter them in your Jésù. life. Wákàtí tiyín ni èyí. Jesus said, "This is your own hour, Àti wákàtí agbára òkú. and they have the power of Àti darkness." ènìyàn. Both Àti men agbára òkú. and the power of Wákàtí darkness. mẹ́ta la fún wọn. They were given just 3 Ibi hours. tí ń bẹ nú ènìyàn. The evil in man, Ìkà tó ń bẹ nú the ènìyàn. wickedness in Ìrònú òdì tó ń bẹ nú the ènìyàn. contrary Kò ní nípa thought lórí ayé rẹ̀ do mọ́. not have any place in your life. Wákàtí Do not have mẹ́ta any la place. fún wọn. Because they were given just 3 Ìkà inú hours. ènìyàn. The wickedness in Èrò man, ibi inú ènìyàn. the evil Ohun tó thought in burú man. jáì tí ń bẹ nú ènìyàn. What is so Wákàtí evil in the life mẹ́ta of ni man was àfọwọ́. given just 3 hours. Wákàtí mẹ́ta. 3 hours. Agbára òkùnkùn. The power of darkness. Tí àjẹ́ tí èmèrè tí Like gbogbo a agbára wizard òkùnkùn pátápátá. and familiar Wákàtí spirits, all the mẹ́ta. power of darkness, they were Wákàtí given mẹ́ta. just 3 hours. Jésù wọnú rẹ̀ lọ. Jesus entered Bí ẹ into takú it. ọwọ́ yín That lónìí. do whatever you Àwọn wọ̀nyí can. tó bá gbà mí gbọ́. Like for this one Ẹ that fi has wọ́n been lẹ̀. leave them. Lálẹ́ yìí tó bá pe Jésù wọlé. Tonight, if you call Jesus, Mo ń sọ, mo ṣe fi ń gbàdúrà ni mo ṣe ń sọ fún ẹyẹ o. just as I pray, Ohun tó ń bẹnu ènìyàn what is in kò ní anything bá man kọ́ wọ́rin will mọ́. not accompany you. Ibi inú ènìyàn. The evil in man, Adékèrèké inú ènìyàn. all the perversiveness in Wàhálà man, tó ń ti inú all ènìyàn jáde. troubles that emanate from Ìkà tó man, wà inú ènìyàn. the Kò ní wickedness in nípa man lórí ayé will rẹ̀ not mọ́. have any effect on your life. Jésù tú wọn ká. Jesus scattered Ó fi them. wọ́n ṣe ẹlẹ́yà. He made jest of them. Made Jésù mockery mo of dé them. lálẹ́ yìí o. Jesus have come tonight. Tó lè wí bẹ́ẹ̀, mo dé lálẹ́ yìí o. Jesus Mo dé lálẹ́ yìí o. come tonight. Ìwọ ló bẹ́ dí òkùnkùn ayé mi o. Ìwọ ló bẹ́ dí òkùnkùn ayé mi o. Mo dì mọ́ orúkọ rẹ o. Mo dì mẹ́jẹ rẹ o. Mo dì mẹ́jẹ Jésù o. Mo dì mọ́ orúkọ rẹ o. Ìwọ nìkan ló ń gbani nínú òkùnkùn o. O tó láti gbà mí o. Sufficient to deliver me. Ní orúkọ Jésù Olúwa In wa. Jesus' name, my Lord. Wọ́n á máa sọ fún àwọn èmi èṣù yẹn báyìí. Now má bẹ̀rù. tell this Wákàtí demon spirit mẹ́ta la fún that you mi. were given only 3 Mo ti years. gba Jésù gbọ́. I've believed Ìkà Jesus. inú ènìyàn. The Wọ́n wí wickedness bẹ́ẹ̀, in ìkà man. inú ènìyàn. Say it. The Kò ní wickedness in nípa man. lórí ayé Will mi. not have power over Ronú me. bí ènìyàn. The evil thoughts Kò ní in nípa man lórí ayé will not mi. have effect on my Wákàtí life. mẹ́ta la fún yín. You were given just 3 Lórí hours igi àgbélébùú. on the cross. Ìkà inú ènìyàn. The Àrékérekè inú ènìyàn. all perversity in Wàhálà man. inú ènìyàn. Craftiness in Kò man. ní bá ayé mi kọ́ wọ̀rin. Will not accompany my life. Agbára òkùnkùn. The power Ẹ ò of ní bá ayé mi kọ́ will wọ̀rin. not accompany my Òfin dé bá life. yín. The end has come. Ẹ ti dìmọ́ Jésù ò ní dìmọ́ mi mọ́. You have cleaved unto Jesus. Agbárí ọ̀rọ̀ yìí sórí igi àgbélébùú ẹ̀ ní bá mi Your kọ́ wọ̀rin. faith has ended on the cross. Wákàtí ìtìyín ti kọjá. Your whole heart Wákàtí has gone ìtìyín ti and kọjá. gone forever. Wákàtí ìkà ti kọjá. Wákàtí agbára òkùnkùn ti kọjá. The hour of power of darkness. Wákàtí yín ti kọjá. Your own heart has gone. Ẹ ò ní rí mi gbé ṣe mọ́. You will not have any effect on Ní my orúkọ life. Jésù ni mo In gbàdúrà. Jesus' name I pray. Ìdàmẹ́yẹ kó kanlẹ̀ dáadáa. Amen. Tó parí ẹ̀kọ́ yìí. Before I end this, Wọ́n ló wá máa pàṣẹ fún ọ tó you bá will ti gba not Jésù gbọ́. command Gba them Jésù once gbọ́ you have lálẹ́ yìí. accepted Jesus. Just believe Jesus tonight. Ìwé Ẹ̀sáyà. The book of Mo lè Isaiah. lo méjì yókù àdọ́la. The book of Orí Isaiah. ìkeje Chapter 7. ẹsẹ̀ karùn-ún sí ìkeje. Verse 5 to 7. Bíbélì ń sọ̀rọ̀. Nítorí Síríà, Bẹ́ẹ̀ni. Éfrémù àti ọmọ Remalia ti gbìmọ̀ ibi sí ọ wípé Bẹ́ẹ̀ni. ẹ jẹ́ ká gòkè lọ sí Júdà Bẹ́ẹ̀ni. kí a sì bà á nínú jẹ́. Bẹ́ẹ̀ni. Ẹ sì jẹ́ kí a ṣe ihò nínú rẹ̀ fún Bẹ́ẹ̀ni. ara wa Bẹ́ẹ̀ni. kí a sì gbé ọba kan kalẹ̀ láàrin rẹ̀. Kò tí ì tán. Àní ọmọ Tábéálì. Kò tí ì tán. Báyìí ni Olúwa Jèhófà wí. Ẹ̀hẹ́n. Ìmọ̀ náà kì yóò dúró. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni kì yóò ṣẹ. Mo parí ẹ̀kọ́ lórí ẹsẹ̀ rẹ̀. On your feet. Gbogbo àwọn tó fẹ́ rí àwọn ẹ̀mí tó fẹ́ ráyè All nínú the ayé spirit mi that wants to have àti access ipá to my life. ènìyàn. And the Ìmọ̀ yín kò ní power dúró of mọ́. my
ìmọ̀ yín ò ní ṣe mọ́ mi lára. Ète yín ò ní ṣe nínú ayé all rẹ your o. plans will not have Torí Jésù ti ṣẹbọ fún because ẹ̀jẹ̀. Jesus has Ó ti ru ìkorò ayé mi lọ. he has taken Ó ti away mú omi ìkorò. bitterness of Ó my ti life. gbà mí lọ́wọ́ ẹ̀mí ìfọwọ́tálẹ̀. The water of Ìmọ̀ yín ò bitterness ní he has ṣẹ. delivered me Ìmọ̀ from yín ò ní bitterness. dúró. Your plan Lórúkọ Jésù will ìmọ̀ not yín ò ní stand. ṣẹ. It will not Ìmọ̀ establish. yín ò ní It will dúró. not stand. It will not have any effect. Bẹ́ẹ̀ ló on máa my rí life. lórúkọ Jésù So be tí mo it in gbàdúrà. Jesus' name I pray. Ògo ni fún orúkọ Glory Ọlọ́run. be unto the name of the Lord. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. In Jesus' name I pray. Àpáta ayérayé àdópẹ́ fún wọn. Rock of Ages, we thank you for delivering Ó bẹ́ di, ó bẹ́ di, You ó have bẹ́ stepped di. in, you have Ó stepped in, bẹ́ you have, di. you have stepped in. Gbogbo àwọn tó gbọ́ ọ lálẹ́ yìí. Those that Ẹ bẹ̀rẹ̀ sí í pé nínú òróró àti You ọ̀rá will ìgbóni not pé try to hear from the nourishment of the sap and root of the good olive tree. kóró ní bá yín kọ̀ wọ́rin mọ́. Bitterness will not accompany you again. Bí àgbèmọ̀pọ̀ kì yóò ṣẹ. If they take Bí themselves àgbèrè together, it omi will sí not ọ come to kì yóò pass. ṣẹ. Any Bí matter àsọ̀rọ̀ will ebi not sí ọ come kì to yóò you. ṣẹ. Jẹ́ orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa. May the grace of the Lord Jesus Bẹ́ẹ̀ Christ, ti Ọlọ́run. the love of God, Ìdàpọ̀ Ọlọ́run ẹ̀mí the mímọ́. fellowship of the Holy Ó wà Spirit pẹ̀lú yín. abide with us. Amen. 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 God bless you all.